ṣé bí gbogbo olúwa ìṣe ń dàrú ṣó tẹ́ ẹ̀yin lọ́rùn wọ́n ń dàgbóná sílùú wọ́n ń da ṣẹ̀pọ̀nà sílùú. ó tẹ́ kábíyèsí yín lọ́rùn ni. iṣẹ́ náà bẹ̀rẹ̀ sí mú gbogbo àwọn èèyàn ni wọ́n ń lẹ̀ wọ́n láta ṣérù yìí ń wá bójúmu lẹ́ẹ̀rin ìlú. lẹ́yìn ìyá ìsà ọkọ̀ gbogbo ìlú okú aṣọ dí àwọn ọlọ́dún gbàgede ọ̀rọ̀ èpè ní alẹ́ rí gbogbo èpè tó sẹ́yìn látẹ̀lẹ́wọ̀ mi o. wọ́n ní gbogbo nǹkan ṣe yọ̀sẹ̀ lórí wa. àṣẹ. yọ̀sẹ̀ lórí ọmọ wa. àṣẹ. yọ̀sẹ̀ lórí àwọn náà. àṣẹ. n kò fàṣẹ sí. ayọ̀nbó anabi Muhammad. ayọ̀nbó anabi Muhammad. mo ní ayọ̀nbó anabi. àfa arawa sí. anakumula. ẹ rí i pé mo ní kí wọ́n má bọ òrìṣà mọ́. bàbá wọn ní kí wọ́n má bọ òrìṣà mọ́. ìṣe mi ni mo wí bẹ́ẹ̀. bàbá wọn lọ sọ bẹ́ẹ̀. èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. bàbá wọn kọ́ sọ bẹ́ẹ̀. alukurani alápẹ̀lẹ́ lọ sọ bẹ́ẹ̀. nínú alukurani alápẹ̀lẹ́. alukurani alápẹ̀lẹ́ ni. suratu Bakara. a'udhu billahi minash shaitanir rajim. lẹ́yìn tí a ti wá ìsọ̀rí lọ́dọ̀ èṣù ẹni ègbé ẹni ẹ̀kọ́. bismillahir rahmanir rahim. àtẹ̀rẹ̀ ní ọkọ̀ ọlọ́run ọba ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run. ya ayyuhan nas. ọlọ́run tó gbogbo ẹ̀yin ènìyàn. ibudu rabbakum. ọlọ́run ní ibudu rabbakum. gbogbo wa pátá ibudu rabbakum. ẹ máa sin ọlọ́run ọba tó dá yín. ẹ sin ọlọ́run ọba tó dá yín. ibudu rabbakum. ọlọ́run tó dá yín ni ẹ sìn. ìgboro ọjọ́ ẹ̀kọ́. ó ń kéde pé ká ẹ wá sáàfin kó n fẹ́ ṣàdúrà fún yín. èpè ló fẹ́ ṣe o. ẹ mọ̀ lọ o. kí ó tọ́ fẹ́ kélé lórí wọn náà ọmọ alátòkèrè ni. kì í sì ṣàṣà ti wà ní. bẹ́ẹ̀ni àdúrà làwọn ó ṣe fún yín. ṣé bẹ́ẹ̀ lẹ́yìn fẹ́ lóye mọ́. ẹ̀pẹ́nubọ̀ ẹláyé ti kọ́. ọkùnrin kọ́. obìnrin kọ́. ọmọdé kọ́. ọmọdé kọ́. ọlọ́run ní tí a bá ṣe làákàyèsí àwa gan mọ̀ pé kò dáa ká pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run. ǹjọ́ dáa ká pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run. ǹjọ́ dáa ká pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run. ẹ̀yin náà má báyìí. ìdí tá a fi ní a má bọ̀ sàmọ́nì. a ní ká mú ọ̀rọ̀ wa wá síbi tí yóò ti yé gbogbo ẹ̀yà aráàlú. ká mú ọ̀rọ̀ wa wá síbi tí yóò ti yé gbogbo aráàlú. mo ti pe gbogbo àfá o. a ti pe gbogbo àfá. látogójì ìlú. látogójì ìlú. wọ́n tẹ láàfin báyìí. wọ́n tẹ láàfin báyìí. pẹ̀lú ògùn Ọlọ́run. pẹ̀lú ògùn Ọlọ́run. wọ́n sọ àlùkùránì kalẹ̀. wọ́n sọ àlùkùránì kalẹ̀. gbogbo ìpínlẹ̀ tó wà láàrin ìlú. yóò di ẹ̀rọ. ó dàrọ̀. Ọlọ́run ó bomi ọ̀rọ̀ kan. a máa pẹ́ láìlá. iná ńlá ìlọ́lọ́mọ bá tèmi jẹ́. láìlá ìlàlá ìwọ́lọ́mọ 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 bá tèmi jẹ́. ọjọ́ láyé ti dáyé. láti sọ̀rọ̀ ìdílé. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. ẹ̀yin aráàlú yìí
bí mo ṣe nífẹ̀ẹ́ yín tó tí mò ń sọ tí Ọlọ́run fẹ́ fún yín ẹ wá lọ kógun láti lé mi kúrò ẹ̀yin gangan lẹ́wàá tún padà lẹ́ẹ̀mọ̀ wá yìn mí bí Ọlọ́run ṣe ní kí ànábì Muhammad sallallahu alaihi wasallam kó kúrò ní Mákà kó lọ sí hijira sí Mádínà èmi náà kó olù fún yín wà lọ bí a gba àwọn ọkọ̀ já kábíyèsí ẹja gbabi ọkùnrin jáde akọ wà sákàlẹ̀ bá ti ń bá ti là kánà sáwọ́ kábíyèsí ẹja gbabi. ọkùnrin jáde akọ. èmi ọba olúwayé mo wá jẹ́jẹ́ níwájú ìwọ òrìṣà àjàká pé gbogbo nǹkan tí àwọn ọgbà arúmọlẹ̀ bá ní máa ṣe ní máa ṣe tí bá ti gorí àléfà ọba o. ọgbọ́n tó wíhun arọ̀ ọ̀rọ̀ mọ́ yóò ṣe bẹ́ẹ̀ àtijọ́ jẹ lérè bá àjọ sùn lérí máa jọ faṣọ eléwé ìwèrè bóra bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni. ìṣe àjàkáyé o adé ìṣẹ̀ǹbáyé rèé ṣé ká gbélé lórí o ká gbélé lórí o kábíyèsí o kábíyèsí o. kábíyèsí àwọn náà ń ṣe àjọ̀dún màálù nàbí wa lẹ́ni ni. kí ni jẹ́ bẹ́ẹ̀. ọjọ́ bí ànábì wa Muhammad. kábíyèsí o. kábíyèsí ọba. ọba ọ̀hún jẹ̀mí lọ ẹ wá wò ó láti wákàtí yìí lọ omi tuntun ti rú ẹja tuntun ti wọnú ẹ̀ èmi ni bó ti tọ́ ti lọ bó sì ti yẹ ti sọnù bó ti lè rí arí lèmi ẹnikẹ́ni nínú yín kò gbọ́dọ̀ tún kírun mọ́ kò gbọ́dọ̀ lọ ṣọ́ọ̀ṣì àtọmọdé àtàgbà yín pátápátá gbogbo yìí lẹ́ẹ̀ máa lọ forí balẹ̀ fún òòṣà àjàká. A'udhu billahi minash shaitani rajim. kábíyèsí
nínú ẹ̀sìn tí àwa ń sìn tí a ní ìwé tó ń tọ́ wa sọ́nà Ọlọ́run sọ fún wa nínú alukuran oníyá ayú aládínà hamanu ìdí ìlú fíìsìlẹ́mì kàfẹ́tàn wà látọ́tọ́ bí wútu wá tó ṣe tán iná wúlakún adúrú mu bíin. èdè ìlú wo ló sọ̀hún. kábíyèsí èdè lárúbáwá ni ó náà ń pe gbogbo àwọn àgbàgbọ́ lódodo ó ní àgbọ̀dọ̀ tẹ̀lé ìṣiṣẹ́ èṣù àgbọ̀dọ̀ foríbalẹ̀ sí nǹkan kan àgbọ̀dọ̀ bọ òrìṣà kankan àgbọ̀dọ̀ sí Ọlọ́run mìíràn lẹ́yìn Ọlọ́run ọba tó dá wa àgbọ̀dọ̀ tẹ̀lé ìpèsè èṣù káwá foríbalẹ̀ fún òrìṣà èṣù ni àwọn ò lè ṣe kábíyèsí Ọlọ́run ní àwọn òbòrò Ọlọ́run bá tá dúró tì ó ní ká dúró tì òun ká sin òun ní sísìn gidi ká lè rí èrè òun jẹ kábíyèsí àwọn ò lè foríbalẹ̀ fóríṣà. ìlú Àjàká ló wà. kábíyèsí o. ìlú èmi bó tilẹ̀ yá rí. bọ́ ọba máa sọ lárúbáwá ó lọ lu lárúbáwá. òòṣà náà ń bọ́ lu tèmi. ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣàánú. ẹ̀yin aráàlú gan ẹ̀ gbọ́dọ̀ ṣètọrẹ àánú. ẹni tó bá ṣe é ikú léèrè ẹ̀ṣẹ̀. ó kù. kábíyèsí ẹjẹ́ mọ̀ bá fàájì wa lọ. ẹ wá gbọ́ n ò ní nǹkan kan fi ń ṣe sí i ẹ máa lọ. ilé yìí tó bá wá bí ire kó fọ́ padà mí lójú. ẹjẹ́ mọ̀ bá fàájì wa lọ díẹ̀díẹ̀ ní bọ́bálẹ̀ lálejò yóò di tààrà òfò gèlè ọmọ léèrè láàyè wọn ẹ̀fọ́ ọmọ wa bẹ̀rẹ̀ òkú láyé ẹ lẹ́wọ̀ ṣé ẹjọ́kùn yín o. tí ẹnì kankan náà yẹn bá yíra padà mẹ́ yóò sì di òkú èmi eégún dọ́bí mo bẹ́ẹ̀. ẹ̀mí náà fẹ́ jà ẹ̀yin máa jẹ sí wáyé o. ẹ tú okùn orí wọn wọ̀nyí ẹni ká ẹ fi dè wọn. ọjà bàbá wa bá ti jà wá. bàbá rẹ lè jà wọn rà. bàbá wa ni wà oríṣi mi. bàbá ìjọ bá ti jà wọn lọ pẹ̀lú náà bá yín jà. bàbá wo lè gbà náà la. ẹ tẹ wọn kó de. ẹ wà á yà wà á lò lọ. ẹ tẹ wọn kó de ẹ tẹ wọn kó de. ìwọ́n bá. ìwọ́n bá ìwọ́n bọ̀. ẹ bẹ́ẹ̀ ẹ sábì ọ̀pọ̀. ẹ bá ẹ dákun. ẹ ti ẹ ti di hàn. ẹ dákun kó lè dáná. ẹ ti di hàn. ẹ dákun. ẹ yẹ ẹ dákun. ẹ ti di hàn. ẹ wò mí o èmi eégún dọbí mẹ́bí mo ṣàlàyé fún yín bẹ́ẹ̀ gbọ́dọ̀ dé àyè mọ́ ọlọ́run ọlọ́mọ pẹ́ mi ọ̀mọ lóhùn mi ògún lè mí mọ̀ ògún ni bàbá mi gbọgbọgbọ tó ebi bàbá mi òun ni bàbá tèmi eégún dọbí náà ọgbọ tó ebi èmi ògún òun náà ni mo gbọ́dúmọ̀ mo pé ọmọ wà lẹ́yìn mi náà mọ́ wá sọ̀rọ̀ ọlọ́run ta ní í jọ lọ́hùn níwájú èmi eégún dọbí ta lóríwẹ̀ lónìí ní ìmọ̀ gbogbo dẹ́kun fún yín. mo wá mà dájúdájú pé obìnrin mi lẹ wá gbà. ìyá fi yá kúlù ńlá fẹ́ fi gba obìnrin màá bàbá wò níbẹ̀. ẹ̀yin bàtẹ̀ sí wáyé. òní ni ọdún eégún lè bá wà. ọyẹ wá sí ẹgbà fún ọ tá. ọjà kó gbogbo fìlà àwọn èèyàn rẹ ọjà kó fìlà àwọn èèyàn rẹ kó fìlà àwọn èèyàn rẹ ọjà ìrọ̀lẹ́ mú fìlà ọjà máa lọ lọ́ọ́ pa kókó sẹ̀rẹ̀ ẹjọ́ fún ọ lónìí mọ́ sọ kó ní ọ̀pá yìí. fàṣọmọ ànáwó bí ṣáàtì wọ́n sì bá àti wáyé kìfì kàfí tẹ̀sílẹ̀ kó lè wá. wàlẹ̀ àwọlù wàlẹ̀ àdìrú wàsáhìrú wàlìbátìnú láìsálẹ̀ òyò olùtàràhù látàzàbà nọ́zọ̀rà dáìmọ̀ ní àbádá mazawu samanu saduasimanu saliyala muhammad saliyala muhammad
Allahumma salli ala Muhammad. Allah lọ́wọ́ ìyá yìí pọ̀ ṣàánú wa. Allah ṣé ẹ̀ṣẹ̀ ni ká máa wàá sọ̀rọ̀ rẹ fún àwọn èèyàn ni lọ́ lù wá nílùú bàrà. Ọlọ́run ìjọ ò ló fẹ́ gbà wá lọ́wọ́ àwọn kèfèrí. Ó mà dá o. Allah wá lọ́wọ́ Ọlọ́run wá lọ́wọ́ ìyá yìí pọ̀. Allah akbar. Wàlẹ̀ àìrò wà záàìrò. Ìyìn àlùfáà wa kí ló dé tẹ̀ ń sunkún ló dé tẹ̀ ń kíra ẹ̀. àfa ẹ dákun sẹ́sẹ̀. táwa kálítù lérí pa yìí ń kírun rẹ̀ yìí náà lọ wà wọ́n sì mọ̀ pé ìhun kíkì yìí ni wọ́n pa ọkọ náà gé ọkọ rẹ̀ tí amílù lórí sí inú ìlú yìí lọ́wọ́ ọmọ lọ́bì kankan kébi pé wọ́n gé ọkọ rẹ̀ lórí ọlọ́run wo kò gbálẹ̀ ó wájú ọlọ́run kan ṣoṣo yìí náà lọ sọ pọ̀ ń sìn wọ́n sì mọ̀ pé ọba bó ti lè rí kórí tí ń bẹ ńlẹ̀ yìí ó ti ní gbogbo ẹni tó bá ti ń kírun òun ògè lórí ni dìde báyìí kọ tẹ̀lé mi kọ ká lọ sí ìdí òsàjà káká lọ lè fi rí balẹ̀ fún. mo bẹ̀rẹ̀ alájàrí sí. ẹ̀jọ̀ tí ò sí o. ṣé ìwọ ni alájàrí sí. bẹ́ẹ̀ mi ni. pẹ̀lú gbogbo ìkìlọ̀ tí kábíyèsí wá ti ṣe òun sì ń kírun àbí. ṣẹlẹ̀ ayé yìí náà mọ̀ ni kò jẹ́ kó mọ lọ́hùn lọ́kàn àti pánábì Muhammad òjíṣẹ́ Ọlọ́hun ni. wọ́n sọ wípé kò kírun ó fi irun sílẹ̀ òkì tó bá kọ́ tó kírun wàá jìyà lọ́dọ̀ Ọlọ́run ọba. wọ́n sọ wípé kò gbàwẹ̀ ó níwọ̀ ò lè febi panú ó sọ pé Ọlọ́run òróró wàá jìyà tó bá ṣe bẹ́ẹ̀ kú. sàká yíyọ wà níbẹ̀ ó sọ pé ó lè yọ sàká gbogbo owó tí ó níyẹn kò séyìí tó máa mú rọrùn. lílọ sí Mẹ́kà Mẹ́dínà ohun tọ́lọ́hun fẹ́.